Olúbàbáṣọ, Olúbàbáṣọ, ọmọ Ondo wọ́dà fíwẹ̀ mà, Olúbàbáṣọ. Ondo ni mo mi rè yìí o, èrò ti bá rẹ̀ bẹ̀, ń ti bá rẹ̀ bẹ̀, ń ti bá rẹ̀ bẹ̀, kọ́ mọ́ ṣàfihàn. Òdú ẹ̀ kí mo gún ìyá àjámà, ọmọ mi là méjì sójúṣe ẹ̀yẹ ọmọ máa ń kó dẹ́mu bí. Jajajajajaja, Ondo bẹ́ẹ̀ lẹ́yìn oníjàjà mọ́. Ọjà dẹ́nu ọmọ pé yín gbọ́dọ̀ la, ọmọ adọ́kọ̀ níbi owó gbé so. Ọmọ tọrùn mẹ́ẹ̀ ẹ̀jẹ̀ alẹ́, ọmọ adọ́kọ̀ lórí ìràwé, kíyanrìn ọmọ gbọ̀n sí i. Àbá ọmọ pé ìrèdí gbogbo níṣe ìran bàbá tẹ̀yìn. Ìrèlọ́mọ ńlá mọ́kọ́ fún mi wá o, èmi náà ni mú ṣùgbọ́n fálágbẹ̀ẹ́dẹ. Bí ò sí onírè a ò lè roko, kò sí onírè a ò lè yẹ̀nà. Bí ò sí onírè ńkọ́ a ò nílẹ̀ tí kódógbó ẹrú síwájú. Ọmọ rọ́wọ́rọ́wọ́ rọ́wọ́ níjọ́ alágbẹ̀ẹ́dẹ ọgbà rọ́wọ́ kọlọ́kọ́ta ládàá ìní wọn mọ̀ rò lọ́nà oko. Wọn pé alágbẹ̀ẹ́dẹ ti múrin jẹ àgbẹ̀ rokoroko. Ẹgbẹ́ tí wọ́n fẹ́ yín dókítì ọ̀gá wò kí wọ́n lè mọ̀ pé ní alágbẹ̀ẹ́dẹ olórin. Àbá ọmọ pé ẹrú onírè níran kan, ìwọ̀fà onírè wọn rọ̀gbọ̀dà, ọmọ bíbí onírè wọn rẹ mú ṣekele nílé bàbá tẹ yín ni. Ń bá tètè dáyé o, ń bá tètè dáyé ọmọ ẹni mẹ́ta ní bàjẹ́. Ń bá jọmọ òní gúgúrú wọn rán wọn nù. Ń bá jọmọ alákàrà máa jẹ wọ́wọ́. Ń bá jọmọ alágbẹ̀dẹ máa bá wọn finá. Máa dú lójú máa dú lẹ́nu. Má ṣàpọ̀ ìsàlẹ̀ wóríwó orí. Orí bàbá wọn finá wọn àpò òṣèun. Bàbá wọn finá wọn àpò òṣèun. Fíná wọn pọ̀ lágbẹ̀ẹ́dẹ. Ìrẹ̀ ní mọ̀gún o. Ọmọ awúkọ́ gbìrì bí erin fún. Ọmọ gùfẹ̀ gìrì bí ẹni òjòkù nìrè. Ọmọ arẹ́yìn jẹjẹ ògún.